Éksódù orí ìkẹrìnlá. Olúwa sì wí fún Mósè pé, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọn kí ó darí, kí wọn kí ó sì dó sí iwájú Pihahírótù ní agbede méjì Migdolu òun òkun, níwájú Baal-ṣefoni lọ́kánkán rẹ̀ ní ẹ̀bá òkun ni kí ẹ̀yin kí ó dó sí. Nítorí tí Fáráò yóò wí ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé wọ́n há ní ilẹ̀ náà, ijù náà sé wọn mọ́. Èmi ó sì mú àyà Fáráò le, tí yóò fi lépa wọn. A ó sì yìn mí lógo lórí Fáráò àti lórí ogun rẹ̀ gbogbo, kí àwọn ará Íjíbítì kí ó lè mọ̀ pé èmi ni Olúwa. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. A sì wí fún ọba Íjíbítì pé àwọn ènìyàn náà sá. Àyà Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí sí àwọn ènìyàn náà. Wọ́n sì wí pé, èéṣe tí àwa fi ṣe èyí, tí àwa fi jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ kúrò nínú ìsìn wa? Ó sì di kẹ̀kẹ́ rẹ̀, ó sì mú àwọn ènìyàn rẹ̀ pẹ̀lú rẹ̀. Ó sì mú 600 ààyò kẹ̀kẹ́ àti gbogbo kẹ̀kẹ́ Íjíbítì àti olórí sí olúkúlùkù wọn. Olúwa sì mú àyà Fáráò ọba Íjíbítì le, ó sì lépa àwọn ọmọ Ísírẹ́lì. Ọwọ́ gíga ni àwọn ọmọ Ísírẹ́lì sì fi jáde lọ. Ṣùgbọ́n àwọn ará Íjíbítì lépa wọn, gbogbo ẹṣin àti kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ àti àwọn ogun rẹ̀, ó sì lé wọn bá. Wọ́n dúró ní ẹ̀bá òkun ní ìhà Pihahírótù níwájú Baal-ṣefoni. Nígbà tí Fáráò sì ń súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè sì kíyèsí, àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe pé Olúwa. Wọ́n sì wí fún Mósè pé, nítorí tí isà òkú kò sí ní Íjíbítì, kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ láti mú wa jáde ti Íjíbítì wá? Ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Íjíbítì pé jọ̀wọ́ wa jẹ́ kí àwa kí ó máa sin àwọn ará Íjíbítì. Ó ṣàsàn fún wa láti máa sin àwọn ará Íjíbítì ju kí àwa kú ní aginjù lọ. Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín ní òní. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí ní òní yìí, ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí o sì na ọwọ́ rẹ sí ojú òkun. Wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàrin òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàrin ọ̀wọ̀n iná àti ti àwọsánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Olúwa sì wí fún Mósè pé, na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Íjíbítì sì sálù ú. Olúwa sì bí àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò kù nínú wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ìyàngbẹ ilẹ̀ láàrin òkun. Omi sì jẹ́ odi fún wọn ní ọwọ́ ọ̀tún àti ní ọwọ́ òsì wọn. Báyìí ni Olúwa gba Ísírẹ́lì là ní ọjọ́ náà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Ísírẹ́lì sì rí òkú àwọn ará Íjíbítì létí òkun. Ísírẹ́lì sì rí iṣẹ́ ńlá tí Olúwa ṣe lára àwọn ará Íjíbítì. Àwọn ènìyàn náà sì bẹ̀rù Olúwa, wọ́n sì gba Olúwa àti Mósè ìránṣẹ́ rẹ̀ gbọ́.